Mọ́kànlá sórí tó wà lẹ́bàá ẹ̀ pé sórí iṣẹ́ rẹ o yóò gbà mí tó bí ọjọ́ mẹ́ta kí iṣẹ́ àwọn tó lè parí. Bá mi tọ́ mẹ́ta bẹ́ẹ̀ bá mi plate. Àlàáfíà ni Ọ̀ká rẹ̀. Àbójú mi àáfà àbójú mi tán ní àáfà báàmì ẹni tí mo ṣàlàyé fún yín pé ṣe wá sí lọ́jà ń sọ pé kí wọ́n paná adébọrẹ́ tí ń sọ pé kí wọ́n kó sàrà kódà ó ní ọṣẹ tí wọ́n bá wí ọṣẹ lásán ó ní àràmù ni àwọn ni. Mọ́kànlá ìwọ bàbá atakù láàsì mọ̀ kó ń báàmì ṣe ẹ rí tẹ̀sùbà tí wọ́n ń fà tí wọ́n ń fà yìí iná burúkú wọ́n ń fà mọ́ra. Mọ́kànlá ìwọ náà ọ wà lè mi ọgọ̀sẹ̀ ọgbẹ̀ gbọ́ pàṣẹjọ́ gbà gbogbo ẹ̀ ojú àwọn kàntàkàntà káàkiri gbogbo ògbóró ayé mà níkà o. Bàbá iná ló ti wé o ṣe rí bàbá ṣe rí ilé ayé yìí a máa ń sẹ́kọ́nà rẹ ní anakunmọ̀lá a máa ń sẹ́kọ́nà rẹ ní bàbá èèyàn ọmọ ayé ọ̀fẹ́ òótọ́ lọ́nà àwọn èèyàn fẹ́ sáà máa ń fún ọ pé kí wọ́n máa wá báyìí kẹ́ ẹ máa ṣògùn fún ẹni sáà ní kí wọ́n máa ṣe fáni tẹ́lẹ̀ bá ti ṣe ògbé léyìn wọn ò ní wádọ̀ tí a mọ̀ tí parí kí ọmọ ẹranko bá bàjẹ́ téèyàn ò lè dún anakunmọ̀lá. tó ń gbọ́ àdàdà ti sọ lẹ́nu kí láà fọ́ jẹ lẹ́fẹ́ à ń bá ṣẹ̀ṣẹ̀ tiwa jẹ́ wá gbọ́dọ̀ sọ fún nìkan fún ọ tí n bá tún já pẹ́pẹ́sẹ̀ rẹ nulẹ̀ mi yìí nítorí ọkàndínlẹ́nu yọ ọ̀rẹ́ ó dàbí ajá tó wọlé ẹkùn ní ìwọ jákujàku yìí. bàbá 1.5 máa ń fún bá ṣe jẹun ọdún ní 1.5 kọ àṣejò ni. irun gba wọn tí wọ́n gba wọn lọ́wọ́. mo fẹ́ kó